abẹ́ ẹ̀wà rí mi rọ́gà mi ni ọmọ ẹ̀wù mi ni mo kàn kú lọ́dẹ. ní ìsolókè bẹ́ẹ̀ ọmọ ẹ̀wù bílẹ̀ mi ọmọ ẹ̀wù bọ́ọ̀nà mi ọmọ ẹ̀wù tí ò jẹ́ bàbújá lẹ́kìrè hàn ni ara mẹ́nu ní yàrá olùkùsà. ọmọ dálẹ̀ gbẹ̀gùn ọmọ dálẹ̀ gbẹ̀sùn gangan. bàbá yín ti wá nílẹ̀ gbẹ̀gùn. kó mẹ́nu ọ̀rọ̀ lọ́mọ bàbá yín ti wá nílẹ̀ gbàkọ́sù. ẹ wá lọ lè dálẹ̀ gbẹ̀sùn gangan. ilé àrò odò tí ń jólù pọn létí ayé popo. ẹ̀sùn ẹ̀pọ̀ àpọ́nlé mi Elédùmarè onígbà yín lẹ́kún. ọ̀rọ̀ gbogbo bí ẹkún bí ìbànújẹ́ Elédùmarè oníjó tọ́ sí yín láyé. iwájú lẹ́mọ̀ọ́nà ẹ̀mí rẹ̀ ẹ̀yìn. ikú ò ní lè gbà yín lọ́wọ́ ikú ò ní lè gbà yín lọ́wọ́ àwa. àmín lórúkọ Jésù.